ọpẹ́ ní fọ́lọ́run lókè ọ̀run, a dúpẹ́ fún oore ọ̀fẹ́ àti àǹfààní. Happy Father's Day. A dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run fún gbogbo àwọn abiyamọ bàbá àti ìyá àti ọmọ àtàwọn brothers wa. Ọ̀rọ̀ mi ò pọ̀ púpọ̀, àwọn ọ̀rọ̀ tí mo fẹ́ sọ ò ju pé lórí àwọn àwa Kìrìsìtẹ́nì níbo là ń lọ, especially ìjọ mímọ́. Ìjọ mímọ́ àwọn gan ni major point nílé ni. Most àwọn church tẹ̀rí tó wọ́n develop every the whole world, ní the whole world, most àwọn churches tẹ̀rí, most of them wọn ara ìjọ mímọ́ náà ti bọ́ta, ara clearness sẹ̀lẹ̀ náà ti bọ́ta. Most church àwọn tó jẹ́ founder church yẹn tó jẹ́ wọn náà fi ìpìlẹ̀ church lélẹ̀, most of them wọn ara ìjọ mímọ́ náà ti dìde. Wọ́n pọ̀ta àwọn tó pọ̀ta nínú clearness, wọ́n pọ̀ta àwọn tó kó náà yapa kó nu sẹ̀lẹ̀ nítorí pé àfihàn ṣọ̀kan òótọ́ ọ̀rọ̀ korò láti sọ. Ẹni tó bá ń sọ òótọ́ ọ̀rọ̀ nínú clearness nínú sẹ̀lẹ̀ ẹ máa ń wá láti gbé ṣubú ni, ẹ máa ń wá láti pa ni. I don't know why. Ayé ti lajú ju gbogbo on level yẹn lọ. Ayé ti lajú ju gbogbo pé èmi ni kíní kan world leader, èmi ni kíní kan. All those things is not what we need now. One thing in life is maturity. When you play your maturity, anybody Ọlọ́run lè lò, kò sẹ́ni Ọlọ́run lè lò. Ẹni tí yóò rò pé Ọlọ́run lè lò, Ọlọ́run lè lò anybody. Ọ̀rọ̀ mi ò pọ̀ púpọ̀ mọ́ bí ṣe pé kí ni ẹ ká lo ìfẹ́, careness, especially careness. Ẹ̀yin careness, I don't know bí wọ́n bá ṣe ń ronú, bó ṣe ń rọ̀ wọ́n careness aṣọ fún mọ́ mi wọ́n ṣe ń think. Ẹ try. Adúgbò gbé at least a little kìnìtà àárín sí àdúgbò àwọn tó ń modernize díẹ̀ little bit, wọ́n ti modernize díẹ̀. I know by the grace of God. Pẹ̀lú àwọn nǹkan tí mo rí, mo believe pé with time careness náà máa move forward. Wọ́n máa wà káàkiri the whole world. But careness foundation ni fún most church in the whole world. Àwọn pastors tẹ̀rí ẹ̀ careness náà ti dìde, sẹ̀lẹ̀ náà ti dìde, tó ń dá ṣoṣo aláṣọ aráàlẹ̀ tẹ̀rí ń sìn. Nítorí pé wọ́n ti rí pé most of tó bẹ̀rẹ̀ foundation careness àti sẹ̀lẹ̀, most of them wọn lọ school wọn bàbá yẹn, and that was then. So I lọ sí school wọn, àwọn tó bá jáde lábẹ́ wọn school tó lọ maturity tó ní òun náà fi yapa kó ń bẹ̀. I can't continue like this with this church. I have to move forward. We need to move forward. Wọ́n gádà ara wọn jọ, wọ́n yapa, but ẹ̀yin ò lè mọ̀ torí pé blind. But I'm talking with experience, and ẹ̀mí Ọlọ́run gbénú mi jù àwọn tó ń gbénú ayé lọ. Ẹ̀mí kan tó ń bá mi sọ̀rọ̀ ju gbọ́ ẹ̀yin tẹ̀ ń wò mí gan lọ. Tó mo nígbàgbọ́ nínú Ọlọ́run, mo ní ìgboyà nínú Ọlọ́run. Pé kò sí nǹkan tí èèyàn kan lè ṣe fún mi. Tí mo fi Ọlọ́run ṣe òpó mi lérò mi. Ó ní apáta mi àti odi mi. Ẹ̀rù kẹ́ni kọ́kọ́ ò lè bà mí. Ẹ ṣe ráyé lóṣooṣù ọwọ́. Ẹ ṣe ráyé lóṣooṣù ọwọ́. Ẹ má ṣe pé èmi ni Paul, èmi ni Apostle, èmi ni kíní kan. Ẹ ṣe ráyé lóṣooṣù ọwọ́. Tá bá kú kò sí title lọ́run. My brother, pastor, ìyàwó olí, ìyá leader, whatever, tó máa pè é nílé ayé ló mọ̀. Nothing they called you in this earth is end in this earth. Ọlọ́run ò bá yín mọ oyè tẹ́ jẹ́ o. Ọlọ́run ò bá yín mọ post tẹ́ wà. Ìkan tó wà important ni pé ẹ ṣe ráyé lóṣooṣù ọwọ́. Ẹ jẹ́ kí ìjọ mímọ́ tó lọ síwájú. Ẹ jẹ́ kí careness kó lọ síwájú. Ẹ kàn yẹn mọ̀ pé no, ìjọ yìí lára àwọn èèyàn ti dìde. Àwọn gbébi tí yóò sí ran ibẹ̀ parun. Visions, message is the major thing in life tó èèyàn fẹ́. But títọ́ pé ìwà ìbàjẹ́ tó fi bẹ̀rẹ̀ careness, tó fi bẹ̀rẹ̀ sẹ̀lẹ̀ kò jẹ́ kí àwọn èèyàn fún ní ìwọ̀, kò jẹ́ kí àwọn èèyàn fún ní yì àti òtítọ́ mọ́. Ọ̀rọ̀ mi ò pọ̀, má yẹ ká sọ̀rọ̀ ìjọ àti ṣe many program ó ti pọ̀ lóṣìṣì. But eléyìí ọ̀kan ẹ̀ bá kàn fi ń kọ́ ẹ lọ́gbọ́n àdẹ̀fi kẹ́kẹ́ fi mọ̀ pé ọ̀rọ̀ tá à ń sọ ọ̀rọ̀ gbọ́n ni. Ẹ má yẹ ká sọ̀rọ̀ púpọ̀ jù. God bless you. I love you. Bye.